Ya Robbana ya Ilahi, give freely Allah Jamudina. Ya Robbana ya Ilahi, give freely Allah Jamudina. Aliki ufi solimina, fi sumurati limuriselina. Ya Robbana ya Ilahi, give freely Allah Jamudina. Ya Robbana ya Ilahi, give freely Grandma Jamali. Aliki ufi solimina, fi sumurati limuriselina. Ọlọ́run bá mi kẹ́ wọ́n o, kẹ́ máa máa fún wa, kẹ́ máa máa fún wa o, kẹ́ máa máa fún wa Ọlọ́run, kẹ́ máa máa fún wa o, fi máa máa ṣàlùjọ́ náà, kẹ́ máa máa fún wa o, kẹ́ máa máa fún wa Ọlọ́run, kẹ́ máa máa fún wa o. Ke mama fun wa Allah, ke mama fun wa o. Fi grandma salu jona, ke mama fun wa o. Ke grandma fun wa Allah, ke mama fun wa laja modina. Ke mama fun wa Allah, ke mama fun wa o. Fi grandma salu jona, ke mama fun wa o. Omo tan fi sile o ba wa ro won loju oko mo tan fi sile o ba mi ro won loju omo mo tan fi sile o da kun ro won loju ebi tan fi sile o da kun ro won loju fi grandma salu jona ke grandma fun wa ke mama fun wa Allah ke mama fun wa o ke grandma fun wa Olorun ke mama fun wa o fi grandma salu jona ke grandma fun wa o egbe ton fi sile o dakun ro wa loju gbogbo bi ton fi sile Allah ro wa loju omo ton fi sile o dakun wa loju omo mo tan fi sile o ala ro won loju fi grandma salu jona ke mama fun wa mi haki bismillahir rahmanir rahim astaghfirullahi rabbi min kulli zambi hasnabi tu hamdan Aw khoto han siron aw halani atun wa tubu ilehin min azambil ladi ahlamu wa min azambil ladi aw alamu innaka anta alamul huyubi wa satarul huyubi wa ghafarul zunubi wa la hawla wala quwwata illa billah ila halijil azim amin to ba se pa ikulaye Hababa Muhammadun Hababa Muhammada Oke me fale gbaji Awa oba wala yema Awa Muhammadun Awa Muhammada Aba Rasulullah
Oke me falek baji hawa oba wala yema faraun warayanu wajana tondahimi faraun warayanu wajana tondahimi Alaja Medina Sulaiman Faraun Warayanu Wajana Tunaimi Faraun Warayanu Wajana Tunaimi Bima Gafarali ربي وجعلني من المكرمين بما غفر لي ربي وجعلني من المكرمين على جمدنا بما غفر لي ربي وجعلني من المكرمين بما غفر لي ربي وجعلني من المكرمين ألواوا أبيو أفي النبي محمد بيو أفي تتوبي ربيو أفي أيني كلايلا ربيو أفي جوكو سوسو ربيو أفي تتوبي ربيو باوافكي ماماوا على جواب مدينة سليمان Bawa ke mama wa Alaja wa Madinat Sulaiman Bawa pa won po pelu awon eni ike Bawa pa won po pelu awon eni ike Bawa pa won po pelu awon eni anu To ba dojo gbede ya malikiyama Iwo lo so fun wa ninu Al-Qur'an bi pe Awon kan won ma be ni ojo na ti oju won yo rewa pupo lara won ni ko se mama wa alaja wa madina sulaiman ba wa ko won po pelu awon ti oju won yo burewa ti won o si ni ri nkankan ju iwo olohun allah lo ambe o ni olohun allah ba wa foriji mama wa gbogbo asise won gbogbo ise won ba wa gba ni daada gbogbo asise won ba wa foriji won ba wa ke won ba wa ge won ba wa saanu won mama wa alaja wa madina sulaiman omo ti won fi sile leyin iku mama maje kun mo ibanuje maje won mo idamu maje kun ma buru gbogbo ijo ton fi sile patapata kaakiri gbogbo orilede agbaye olohun allah dakun ba wa wa pelu won olohun o abe olohun a fi gbogbo ijo awon asalatu the light of islam association ti won wa ni canada a fi gbogbo won le olowo ba wa du ti won olohun o maje ki won mo lara ju li papo da mama gbogbo ijo world wide prayer family ati gbogbo ijo ti a otun mo ti mama tun darapo mo ti won tin kopa ti won tin yin anabi ti won tin se daada ba wa ke mama wa ba wa yonu si mama wa ba wa foriji mama wa alaja wa madina sulaiman eni re ni yin eni daada ni yin iya laanu ni yin iya olore ni yin iya imole esin ni yin iya ti o fi gbogbo aye re se titi tolohun ni mama wa esun re o mama Rest in peace. Jannatul Firdaus is your home.